ọlọgba aye nikan ni show ti mo fe se lo wa fun ke se fun gbogbo eniyan aye oni baje iwo to ngbo mi igbesi aye oni daru ikorita ase yori to dele ni wo bi awon eyan se po laye ka ti aye de se ori be lana nigba to le jenje metakanu iwo to ngbo mi ko ri be awon to du ti e lana nigba ti o le jenje metakanu yen angeli lawon yen ko wopo be ninu aye wo be ro se po nu igbesi aye eleni wa gbogbo lo ti mo fe so yi gbogbo bukata tan gbe wa siwaju eyen eh opoloko won fe ba igbesi aye je ni lati le fi build igbesi aye ti won ti nkan ba wa tafere lojo ti e won wa ma so yi pe kini nfowo se se ba ti so fun yala yolu epo won ni mo pa na na fi bukata ba igbesi aye ota re je fun re ni brain gbogbo mi ko lo le mu gbogbo odo ko lo le we gbogbo kanga ko lo le fa be ni itese elomi to fi ba iran lowo wa si odo re ni ko ba ti igbesi aye e je e je adi eru ka dilu boya yo dalu le ori lo nko eyo ọlọgba aye mo ba soro ke se gbogbo eniyan ka biesi re ledumare ko ni kuwo nikan.